Ẹ káàbọ̀ padà sórí YouTube channel wa gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lẹ́yìn odi. A kì í pé ẹ kú dédé wòyí ní gbogbo ibi tí ẹ ti ń wà tẹ̀sí ń gbọ́ wa lórílẹ̀‐èdè àgbáláyé. Lónìí sinimá yìí tí a fi gbéyẹ̀wò wọ́n ní àkọlé rẹ̀ ní The Truth is a Lie apá kejì. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń pàdé YouTube channel wa fún ìgbà àkọ́kọ́ tàbí ẹ ṣe ń rí wa fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ like, ẹ share, ẹ subscribe sórí YouTube channel wa. Ẹ má gbàgbé láti tẹ agogo ìbẹ̀rẹ̀ kó ba lè notify yín, kó bá lè ta yín lólobó ní ìgbà tí àwọn sinimá aládùn tí mo lòyìn pàápàá àwọn sinimá tó ní apá kejì bá jáde bá lè notify yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí YouTube channel wa yìí a máa ń ṣe movie review lọ́lọ́kan òjọ̀kan. A máa ń sọ fún yín ìgbà tí apá kejì sinimá máa jáde. Lónìí sinimá èyí tí a fẹ́ pé yóò lẹ́ẹ̀kan sí nígbà àkọlé rẹ̀ ní The Truth is a Lie apá kejì. Àwọn àgbààgbà òṣèré ló kópa nínú rẹ̀ bíi Tunde, Aderinoye, Juliet, Jatto, Oyindamola, sanni àti apá àwọn wọ̀nyí tó kópa nínú sinimá yìí ní. Ẹ jọ̀wọ́ ẹ like, ẹ comment. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ò tí wò ẹ lọ wò lórí Yoruba Plus, ibẹ̀ náà ti ń ṣó rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ti wo apá kìíní kí lẹ lérò pé lè ṣẹlẹ̀ nínú apá kejì sinimá yìí. Kí ni ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú rẹ̀? Ẹ kọ sórí comment section ká bá lè sọ̀rọ̀ lórí rẹ̀. Títí dijọ́ mìíràn ọjọ́ rẹ̀, ire lójú owó rí, ire lójú gbogbo màmá rí. Láṣẹ Èdùmàrè, ó dàbọ̀, ó tún dìgbà mìíràn.